pataki eniyan fe o o po ninu awon obi ni gogbo ona lo gba pe titun omo ati sise itoju won je ohun ti a le ko ida 24 ati 16 awa obi lo bile ide Nigeria lo le soro eko ibalopo pelu awon omo wa papa awon omo obirin wa be ninu awon ti won se itoju awon omo yi awon na ni o je obirin ti awon baba won o si raye rara eleyi ni a fin kin kabo sori eto Alafia'Tayo loni gege bi atimo wi pe sise itoju omo ati titọ won o se pataki lawujo wa tawujo ba fe dun awon omo ta nko ina lo ma je ki o dun ta ba wa ko won daada ta to won ta si toju won nipa ti ilera ara won bawo gangan la se fe gbadun awujo wa nitoto gbogbo awa ta ja agbalagba pupo nu wa la ma ro nipa oro ilera wa nigba ta agbalagba mi gan ba ti wa ro nipa ilera ara ti re daada bawo gan lo se fe to omo bawo gan lo se fe mo nipa oro omo bawo gan lo fun ara e gan se fe mo pe omo yi o ni ipenija kan tabi meji papa nipa ti iporuru okan ati ero opolo won loni lori eto Alafia'Tayo a ma soro lori titọ omo papa julo ipa obi lori ilera omo lawujo wa nitori pe o se pataki ju loni dokita ti o ma ba wa soro lori e awon na ni Dr. Iyabo Okunrin Boye awon na ni onimo ipinija opolo ni ipinle ta wa yi won ma ba wa soro nipa re daada ati bi pe ba se le mo ta se tun awon omo wa papa lori ilera ara won e kaabo e se atokun e gege bi e ti mo wi pe lawujo wa ta wa loni jije mimu se pataki awon obi papa awon obirin gan laye sin e ri pe awon gan won ti mu meji meta papo bayi to je pe won ni kobirin ma joko soju kan laye atijo de ni a ri pe awon obirin awon lo ma wa nle lati toju omo dara dara kon wo bi nkan kan so omo yi o de pe omo yi ni bo se nse ese omo yi o de pe ori ba kan sugbon laye ode oni awa obirin gan ti jigiri awa gan fe joko soju kan mo toko ba tin mu mewa jade kawo na ma mu bi marun sita ki gbogbo e ko ba le pe awa ri pe awon omo igangan lo wa nji ya yi a foju si won mo a wo oro ilera won mo a ti e wo bi nkan kan ti e n sa won mo abi nkan kan ti e wa lokan won gan to ye pe awon gan se fe ba obi so to ye pe obi gan fa re to ye pe lati aro kutu bi ago merin lo ti ji kuro nle to ti lo si bi ise ko to de gan ile ti su awon mo ti sun baba na gan sin bi a baba gan to ye ko ti dele na ona aya so de faji kan asare se faji pẹ̀lú àwọn ọ̀rẹ́ tí ẹ̀kọ́ tó máa bọ̀ nígbà tó máa fi délé náà àwọn ọmọ ti sùn ẹ jẹ́ ẹ báwo wá ni a ṣe fẹ́ ṣètọ́jú ọmọ àti wípé báwo la tẹ̀ ṣe fẹ́ wo ìlera àwọn ọmọ wa dáradára pàápàá láwùjọ tá a wà lónìí. Ẹ ṣe atọ́kùn òótọ́ ni nǹkan tẹ́ ẹ sọ ayé òde ni obìnrin ò jókòó sílé mọ́ bó bọ́kùnrin bá ti mú wá náà ni obìnrin ṣe mú wá ṣùgbọ́n mo máa ń gba àwọn èèyàn ní ìmọ̀ràn wípé àwọn ọmọ wa òun lọ́jọ́ ọ̀la wa ta ba fi gbogbo ini ta fi sise nigba ti ara ba ara fe sise ara wa le sise mo nko awon omo ta ba toju ba won se fe toju wa ba won se fe wulo fun wa ni gbogbo ejulo ngba ti a mo pe o da ani lati jade ani lati sise tori pe ode ta wa nsin gbogbo nkan lo ti gbe owo lori be ni kokunrin mu wa kobirin mu wa oni gbogbo e fin gun be papa sibe sibe a gbodo ma toju awon omo wa ẹ ti sọ ṣaaju tóbìnrin bá lọ bóyá aago mẹ́rin ó ti lọ kó tó lọ láago mẹ́rin láàárọ̀ ó ní ojúṣe òbí lórí ọmọ kó tó jáde nílé bí gẹ́gẹ́ bí obìnrin ká tó jáde bó tiẹ̀ jẹ́ aago mẹ́rin aago márùn tá a tó jáde ṣé a bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ ṣé a gbà wọ́n níyànjú nígbà tí irú àwọn abáyìí tá à ń dàgbà òbí wa máa sọ fún wa pé wọ́n ti ọmọ ẹni tí ìwọ ń ṣe ibo ìgbà tá a bá dé ilé ẹ̀kọ́ tó ga tá a bá débẹ̀ ó ti pẹ́ tọ́ ọmọ burúkú ti wà kì í ṣe nísìn ta bá rí wọn àrántí pé bàbá mi ìyá mi sọ fún mi pé kí n rántí ọmọ ẹni tí mo bá tán bá lé mi lọ mi ì rí ilé tí mò ń wọ kí ni àwọn mẹ́sẹ̀ẹ̀jì wa àwọn ọ̀rọ̀ wo là ń bá àwọn ọmọ wa sọ nínú yàrá ká tó jáde àwọn ọmọ náà wọ́n rí nǹkan tó ń lọ wọ́n mọ̀ pé lóòótọ́ yẹ kí ìyá wọn ṣiṣẹ́ ọ yẹ kí bàbá wọn ṣiṣẹ́ ṣùgbọ́n ní ìwọ̀n ìgbà tá a bá nílò nlé
obi mi ngba to ba ma gba o le je wakati kan bi meji ninu wakati meji yan so wi pe mo fe wo messages mi mo fe catch up awon ore mi omo mi igun a ma so fun mo pe mama mi o ni nkan ti mo fe ba sani ni suru na ni suru awon kan se kini lori mo fe se meeting lori gbogbo meeting to ti se ni office yen o ti to ngba to tun wa nle ta ba wa ni le bo ti e je wakati kan bo je wakati meji won pe nkan ni family time awon omo ati baba won ajo joko po o le je ngba ta ba nje oni o le je pa ba nsise ile ni o le je pa ti en se gardening boya a le ma sise be ki gbogbo wa ka jo wa loju kan ka ma soro a le ma para lerin nibe lo to oro lati ma yo nibe a le ro omo to je pe omo mi wa je pe o ti ko nkan so sokan ta ti ronu lo ti o mo nkan to ma so be ni gba ta ba ba won faraye ara ta ba won sere won a le so si ta pe mama mi abi o ni nkan bayi boya ore mi ti e se nkan bayi won kokko fi awon mo gbon won fe wo reaction boya so pe ko ja no ko jeje mi adake sugbon ta ba se pe afara bale bo ti je pe o re omo ina mo epo re sugbon even in that 30 minutes boja 1 hour make it family time that time before ni ba ring ko fi le awon ile mi ati won se ofin from 9 o'clock o le je 7 o'clock pe ani gbe ro igbelewo ani gbe ton ba ti en pe o depend lori ise ta nse boya o le je fun wakati meji a jo bara soro a woju ara boya omo mi to je pe ti nronu a ri pe o ma da be ni pe omo yi inu e odun abi ko tara ya a le bere ki lo se kini nkan to nla koja a le soro fun wa a de le gba niyanju o da e seun gan ni dokita Iyabo Okunrin boye o da je ki a tun wa wo bayi ati igbawo gangan lo ye kiyan ti ma wo awon omo yi lati ma re won lati ma wo pe itoju omo bere gangan igbawo lo ye ki se igba ton ba ti jade ninu ikun ni abi igba ton ba pe omo odun bi melo kan ni abi igbawo gan ni o ti ye ki obi papa julo awon iya tori ba se so ninu ti ile ita kojo bi pe pupo ninu awon obirin na lo nse itoju awon omo ju te pe awon baba ngba mi o de pe ise atorisirisi nkan aye o ti gba okan won lo sugbon gege bi obi o obirin igbawo gangan lo ye ki a bere sin se itoju awon omo ibotitun ati botiye e se atokun lati igba ti omo ba ti wa ninu oyun ni ehn ibe yen ni itoju omo ti bere ba ni se n se itoju omo lati ninu oyun wa a ma bo omo yen soro ninu oyun won ma korin si awon eyan ti se ayewo pe awon omo ton ba ntoju lati ninu oyun beyen won ma ton ba dagba won ma ntayo ju awon egbe won lo iyan mi o le ma ko iyan mi o mo awon guitar awon ero ton awon instrument ton fi n korin won ma play nigba ton ba wa omo iru be a ma gbo o le ko ni soro be o n gbo so de so pe omo nigba ton wa ninu oyun won gbo nkan ton lo then kete ta ba ti bi omo ton won pe nkan ni child mother bonding that is pe time ti obirin ti iya ati omo ton jo n lo papo o ni ipa to n ko ninu iru aye omo be idi e ni pe ta ba ri ton ba ti bi mo ton gba ara nisin wa so pe kiba iya ato omo kan jo wa loju kan won tun gbe won lo si pe won gbe won lo yara mi iyen ni aye isin wa so pe kan jo wa loju kan awon tesi ma n gba obirin niyanju pe to ba tin fun omo ni omu ko ma wo oju omo yen ko ma rerin si ko ma ba soro looto omo o le soro sugbon riran o ri gbogbo nkan to lo den ti omo ba ti to igba to je pe boyo tin o tin ni awon ore o ti to lati lo awon ore o tin lo ile iwe ito e to wa ni gege bi obi ka mo iru ore ti omo wa ni awon obi mi wa so pe ma ko ore wa bi yi o ma nigba ta ba mo iru eni ti omo wa n ba rin ba la se fe gba won niyanju se mo pe ta ba mo iru iyan to n ba rin ta ba ti ri awa obi nkan mi ti gba ti je pe obi a ri ti omode o ni ri a ti le ri awon nkan kan nipa awon ore mi a le pe seyin a le fi iwa irele ohun irele a le fi gba iru omo be niyanju gba to je pe ta ba ti de won si ita ta mo ri eyan to n ba rin ba la se gba awon ni iyanju awon obi mi tori ise ti won se won ti e kin lo won ti e mo teacher te ba bere lowo obi mi pe ta lo ti e n ko mo yin ni school wa ni se ba ti san wo school ima nkan to ma n dun mi ni pe awon obi mi won ma n pay emphasis lori owo ton san ni school ju pe nkan ti won gba ni school yen lo ko di gba ta ba san millions ko to di pe a ri ere ni school ti omo n lo
o tumo si pe bawo la se n relate bawo la se n ba awon iyan to n ko awon omo wa awon to n assist won ni school bawo la se n ba won lo se an fi ife ba won lo gbogbo wa ni eleran ara ta ba fi ife ba obi teacher oluko to n ko awon omo wa to ba ni awon nkan kan ta won ri won a le so fun wa a de le mo bi a se tu correct iro omo be den ton ba ri awon nkan kan boya iro omo to tin ja fafa to tin to awon omo mi wa je pe won loyaya won ma nse ri won se imi ton ba ti obi awon ifan school mi awon oluko mi no ma notice pe no ma sha sha sakiyesi pe ah nkan ti o tin se omo ifan awon mi awon obi mi awon teacher mi they are so trained won ni eko to je pe awon gan na wa tu na tu so fun awon obi pe nkan bayi ni won sakiyesi ni omo ko to di pe awon obi gan tu kan to ri o da e seun gan ni eh epo nina na ninu awon oro omo awon kan ni tomo mi o ba gboro iwe mimo gan so o ni e omo pe aya omo ni weredisi pe egba leyan fi ko jade ehe nipa be se so kiyan ma fi oro tutu bo mo wi kiyan ma wo omo ko wo boya nkan kan se abi nkan o se e omo to je pe ohun gan fura ra e gan to ba wi to ba soro ti o gbo se yan le megba ko fi na mo ni sara pe yan tojo te yan to mo ti yan tun tojo omo na ko niyan ni e se atokun se mo pe ninu o pin si pele kin so pin si pele meji ninu bo si punishment an fi ya je omo ninu kan niyan ninu bo si pe mo fe correct omo mo fe tun atuse most of the people opolopo awon to na omo won kan na pe mo fe fi ya je omo ni ngba to na omo le ni won fi ya je kini idi to fi na se ati e so fun omo yen pe boya nkan bayi ni mo so fun e ma se o se ni mo fi na e ola to ba tu se ma na e o se mo pe yato si pe o se mo ti mo so fun e pe mo ma se o se mo wa na e mi ti e so nkan kan se mo pe o yato awon bi a tun na omo to je pe won a tun da egbo sara omo se pe ninu eyan mo so pe o pe orisirisi ko de digba to je pe a ba na omo pelu egba ko to de pe a correct omo a le fi enu gan ka fi na omo a le fi enu na omo idi pataki ti mo fi bere ni pe nipa oro arun opolo ati opolo omo gege bi ati mo pe ngba mi omode gan na won na ma ni poruru okan awon na si ma ni ipe ni ja kankan nipa si opolo se ya mo mi wa ton pe ton ma tin na omo ju abi ti won tin soro so mo ju pomo gan lati be gan po le fa ko ba si ile rara ti e to je pe ninu bo se ma ronu gan a tun yato se o to le leyi abi won kan so ni pe ki eyan ma ba ma na omo e se atokun omo ta ba ti na ju abi ta fe nu na ju iyen ni pe ash word ta kan soro salaka si awon onimoyin won ti se ayewo won ti ri pe iru awon omo be lo won ma ni low self esteem that is won se rira won o ma n wa ri pa won won ri pe won awon egbe won won kun won wa ri pe won kun oju osun won ko jo osun won iru awon omo be so de awon eko ti fi ye wa wi pe won ma ni arun opolo opolopo ninu won lo ma ni arun opolo la omo kekeke be ni lati kekere ni arun opolo se omo kekere na ma larun opolo lati kekere ni be ni atokun bawo niyan se wa fe mo pe awon omo yi ni ipenija opolo lati le e se atokun se mo iru awon omo mi nsin e expect pe boya omo odun meta te ba mu jade o ye ko ma sere kiri to ba ro omo kekere egbe ko ba sere awon omo mi te ba mu jade a di pe ko ni fe ba awon omo sere o le ma sa pamo si eyin iya eni to mu dani omo mi de ni e le so pe ma se nkan bayi ko se ke na ke fe be ti e na lataro osule ko je yen lo ma se o tun mo wi pe nkan kan se iru omo be ta ba ti ri awon omo to je pe nkan ti o ye ki omode se ton tin se extreme o tin no ma npe boya o sere ju ni aseju ta ba ti wo to ba ru wa loju ta ri pe instead ta ma ma so pe won discipline yan mi so pe won ti discipline ni ton ba ti discipline e je ka mu ru omo be ka mu lo so do dokita e je ka won dokita ba wa wo to ba ni pe to ba je pe iru omo be to ba fe atuse ni won a de salaye fun wa ah oda
oro po ninu nti a gbe yewu lojo toni mo de lero pe ina te tin kon kankan ninu oro ti dokita Iyabo kun ibo ina tin ba wa so oda lasiko ta wa yi e je ki a se ga aya na nigba ta ba pada de dokita wa se wa ni bi lati ma je ki amo nipa tito omo ati titoju omo nipa ati oro ilera won e ma kuro nbe a n pada bo kabo pada sori eto Alafia'Tayo loni a sin gbe oro kan yewu oro ta sin gbe yewu na ni ipa obi lori ilera omo dokita Iyabo okunrin boye ti won je onimo ipinija opolo awon na lo si tin ba wa soro late kan e se sun te si wa bi pelu wa e se atokun ati n ba won oro yi bo late kan ibi ta se fide ka to se ga aya le kan ni pe ta ba ri pe awon omo mi se re ni aseju lelo mi o kin mo bayi wa ro pe po wa so pomo yen po jafafa daada ni omo to je pori e pe daada ni onu je ko bere si ma sere pa ko ma se jogbon pe omo mi to ba ti jokoju abi to n se ti o lagbaja wahala ju pe o ye ki yan wo daada po da epo ni nkankan ti o n se omo na o da e seun seun ti ati e tun mo ninu yen to lelo mi o ti e wa mo bayi a ko ro pe omo mi gentle ni o ko omo ni soru ni ko ni wahala sugbon ninu awon omo won na ara won kan na ti je pe won o kin se awon ni wa to se ijogbon gege bi nkan ta awon bi ma nsa ta awon yen ma so ni awon yen ni jogbon gan oni jogbon omo to ni jogbon yen sa le so pe ijogbon to nse ju yen o tumo si pe oni kankan to nse ni opolo ni abele yi to joko to je pe ora njoko ko te ni ko ni ko te ni ewa la rara to je pe nkan to ba jo mo ere paju asa fun sa be so pe yen na oni kankan to nse na ni e se atokun nkan ti mo n gbeyanju lasan ki se pe iyan to awon mo to wa ni extreme yen dati e to n se reju abi pe gbogbo won ni o ni nkan to se o tun lawon nkan to a ko po boya iru omo to je pe o n da joko bayi ti a so pe ko n se jogbon boya ko ba yan se re sugbon iru omo be se nu e ma n dun se pe o yato si pe omo mi o n se jogbon abi iru omo inu omo yi o ti kin dun se pe normally oro omode a ni nkan to a sa mulu edun beni to je pe gbogbo inu eyan adun ta re rin ti o ba se be abi boya iru omo be nkan to fi nse re nkan ise re ko fe ki yan mi bo n fi se re boya ton ba ti fowo kan o ma binu abi ko so pe aso kan iru aso kan sa lo n fe ma wo se pe iru e o ti n yato si pe abi iru omo mi to nse re pa to je pe omo mi nse re pa o yato imi a se re pa to je wi pe ko ti eni gbo pe boya e ba wi pe joko si bi to ba tun ti joko si o tun ti lo si ibomi se pe omo mi se re pa amoju beni boya ta ba fi foju ba omo soro sugbon amo to wa those days won kuku moju mo omo o to ba moju wa ni mama mi kini o se yin loju te sugbon omo mi ta ba po da joko ma fun eni nkan a joko bet omo to je pe o ni nkan to nse bet e so fun pe fe ko ni joko o kan ma ma be kakiri ni iru omo be ati ri pe ah o da be ni pe o tun yato oda ise ta wa ma fi lebe iru omo be ben. A le mu lo sodo dokita ki se gbogbo eyan to kuku laisan na lo lo so ah eh mo ti ma so fa awon eyan wellness clinic ti wa nisin a so pe ah dokita o ara mi ya sugbon ye mi wo dokita a wo a bere ibere lowo wa to ba ti o ba si nkan kan a tun gba wa niyanju ile ise pataki lo to ile te so yi to ra won mi okuku mo na pe o ye ki eyan ti e gbera re lo si ile iwosan pe ah ara mi ya o amo ikan se ba mi tun sayewo boya mo danto abi mi o danto looto awon agbalagba mi ti e ma se dede sugbon fa awon mo were think abi think ko ba so mode niyan se mo pe o ma gbe lo si ile iwosan se ba awon agbalagba na se nse ofin toto ilera ara won ti o si nkan to se won tele sugbon kan ni ka won kan lo ni se eyan na le ma awon mo kekeke na lo se ru ayewo bi eleyi na e se atokun ti a le mu awon omo lo se iru ayewo ta ba ri pe o ni nkan ta ri to ta ba de be won a bere pe kini awon nkan ta sakiyesi ta ba ri pe ta fi compare boya awon egbon e aba awon aburu e aba awon omo ta jo n gbe bi abe ni pe nkan ti mo n ri ko ye mi ka le confirm a le mu awon omo be lo fun ayewo tori nkan ta ma ri nisin ni wi pe e ti e se tebere ibeere yen ta ba ti ri awon nkan yen a ma won ma n tend ati ma lo spiritual a so pe boya egbe abi boya won se iru omo be
won wa di pe boya won tu another stress o ewo iru omo to je pe o ti ni marginal kini problem pelu brain a to wa pe iru omo be ko ma fast iru omo be ma le mu lo ko ma gbawe won le mu lo pe ko ma se iso oru iru omo be won le so pe okay won a ma no won le ma no pe ton ma no kini ya jade lare instead ta ma fi se iyen e je ka mu iru omo be lo si ile iwosan won gba wa niyanju o da e je ka wa lo si bi ti onje jije nje ba won mo se ndagba e mo pe laye ta se wa yin to ni kaluku bari ohun lo ma je ngba mi gege bi e si so ngba kan na e ti so pe oro onje jije pe o se pataki ni mo te ti gbon bi te ti so tele ka te to bere eto yi pe oro onje jije na se pataki e ja wa wo awon obi n ta ba tri na fi sinu bag awon mo wa lo si lewe e boja elomi sare se awon kini bi midimidin kan agbe sinu bag imi gan ti e mo boya onje to ye ko fo mo lasiko ilele abi onje to ye ko mo ima je lasiko ire nje onje jije o ni basepo pelu sito omo pelu iloro ilera won e se atokun onje jije o se pataki awon obi a ma nse mistake kan ara so to fine fun omo ara nkan isere to fine bet onje yen tori pe won ri ani nkan to ba sa ti ri ko sa je sa je oko mi ko soju e dada ko ma rerin a de ti gbagbe wi pe awon omo yi awon ni ojo ola wa and awon igbese ti fi ye wa wi pe brain opolo omode o si n dagba si o tumo si wi pe nkan ta ba fun nisin ohun lo ma je ko le dagba dada omode ni do won ni lo oruja lati to nsara lori to po gan ni iru awon erojawo e ta le ri ninu eso ati efo iru awon mo wa ton ba nlo si ile iwe kaka mama fi fun won ni boya biscuit iyan mi ice cream gbugba won nkan to dundundun yen e je ka ma fun won ni eso ke eso ma wa ni lunch bag won ki se pe ka ma fun won ni kan ka wa na ma je tori awon omo wa nkan ta ba nse ohun ni won ma nri e ma je ka da bi obi ta so pe se le ka wa ma se ta baba ti nje eso loju won ta de ma so fun won pe a nkan bayi lo nse fun ara nkan bayi lo nse fun ara instead ta ma fi fun won ni mineral omi ka ma so fun won nkan bayi lo mi se a fun won lomi ka fun won ni eso ka ri pe won je eso o kere ju ekan lojumo o kere ju ni ekan lojumo de gbogbo awon nje won pe ni carbohydrate ni fat ni protein ni gbogbo ẹka ta a sa ni group kankan a mu ikankan bo se wu ko se kere to bi ka o ti e dogba baba fe de so nje protein na ni ko di gba ta ba fi chicken abe ja si ehn ta ba je su ko di gba ta ba je chips se bi carbohydrate na eh bi ka ba se to o na la se ma se sugbon ka make sure wi pe a sa a take time wa ka fun awon wa ni ounje to ma se ara won ni ore e je ka wa soro tawon obi nje igbe aye obi le se akoba abi n to da faye omo pelu titun ati ilera ara won e se atokun igbe aye obi o ni nkan to po lati se ninu aye omo tori pe kini ile ti omo to ba jade ni ile to je pe rudurudu ni eko ti fi ye wa pe o le affect mental health ru omo be iru omo be o le jade kudi pe won sukun ari iru omo be inu e ni do ani ru awon omo be yen awon oluko won no ma saba shakiyesi ti won pe awon obi won ti won shakiyesi won si oda eyin eyan wa a ri pe e ti ko eko kan ninu oro ti agbeyewo loni nitori pe ipa obi lori ilera omo o je on to se pataki gan ni o nitori awon omo we na ni ogu ola wa ta ba se setoju won dada a ba nbe na ta ba se dada a ba nbe ta ba de se dada na wa tu ba nbe na ewo la fe mo ninu mejeji dokita wa dokita Iyabo Okurinboye ti won je onimo ipenija opolo e awon na lo tin ba wa soro lori idagbasoke won ba se le to won ati papa julo ba se le soro nipa oro ilera ara won gbogbo ntan sese so fun wa loni e ja mu lo dada papa nipa ti onje jije won ni eso kan lojumo kan bo lo dara gan o ati wipe bi efo na mo lo dara fa won mo ju gbogbo midimidin awon nkan mimu ta ara fa won mo won tori o le sakoba na fun ilera ara won
e se seun ti apin ti e si je wa loni dokita Iyabo okunrin boye e se atokun oda a wa ni riju bayi lo fun tojo toni lori eto Alafia'Tayo to ba ti wa di lojo mi o na ni ki e pade wa lori eto yi oruko temi ni Oyewumi aye nigbara ilera ohun loro o dabo Kini ohun to se pataki eniyan fe o